Ìwé Jẹ́nẹ́sísì orí karùndínlógójì. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì, sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run, tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ésáù arákùnrin rẹ. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjòjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí a dìde, kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni èmi ò gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lóhùn ní ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó wà pẹ̀lú mi ní àjò tí mo rè. Wọ́n sì fi gbogbo àjòjì òrìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tí ó wà ní etí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ ní abẹ́ igi óòkù tí ó wà létí Ṣẹ́kẹ́mù. Wọ́n sì rìn lọ, ẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára ìlú tí ó yí wọn ká, wọn kò sì lépa àwọn ọmọ Jákọ́bù. Bẹ́ẹ̀ ni Jákọ́bù wá sí Lósì tí ó wà ní ilẹ̀ Kénáánì, èyí ni ní Bẹ́tẹ́lì, òun àti gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì sọ orúkọ ibẹ̀ ní El-Betel, nítorí pé níbẹ̀ ni Ọlọ́run tọ̀ wá nígbà tí ó sá kúrò níwájú arákùnrin rẹ̀. Ṣùgbọ́n Dèbórà, ọmọ olùtọ̀ Rèbékà kú, a sì sin nísàlẹ̀ Bẹ́tẹ́lì lábẹ́ igi óòkù kan. Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Alóní-Bàkùtù. Ọlọ́run sì tún farahàn Jákọ́bù nígbà tí ó ti Pádàn Árámù bọ̀, ó sì súre fún. Ọlọ́run sì wí fún pé, Jákọ́bù ni orúkọ rẹ̀, a kì yóò pe orúkọ rẹ̀ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì ni orúkọ rẹ̀ yóò máa jẹ́. Ó sì sọ orúkọ rẹ̀ ní Ísírẹ́lì. Ọlọ́run sì wí fún pé, èmi ni Ọlọ́run Olódùmarè, máa bí sí, sì máa rẹ̀. Orílẹ̀-èdè àti ẹgbẹgbẹ́ orílẹ̀-èdè ni yóò ti ọ̀dọ̀ rẹ jáde, àwọn ọba yóò sì tinú rẹ jáde wá. Àti ilẹ̀ tí mo fi fún Ábúráhámù àti Ísákì, ìwọ ni èmi ò fi fún, àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ni èmi ò fi ilẹ̀ náà fún. Ọlọ́run sì lọ sókè kúrò lọ́dọ̀ rẹ̀ níbi tí ó gbé ń bá a sọ̀rọ̀. Jákọ́bù sì fi ọ̀wọ̀ kan lélẹ̀ ní ibi tí ó gbé bá a sọ̀rọ̀, àní ọ̀wọ̀n òkúta. Ó sì ta ọrẹ ohun mímu sí orí rẹ̀, ó sì ta òróró sí orí rẹ̀. Jákọ́bù sì sọ orúkọ ibi tí Ọlọ́run gbé bá a sọ̀rọ̀ ní Bẹ́tẹ́lì. Wọ́n sì rìn láti Bẹ́tẹ́lì lọ, ó sì kù díẹ̀ kí wọ́n dé Éfúrátì. Ibi sì tẹ́ Rákélì, ó sì ṣòro jọjọ fún un. Ó sì ṣe nígbà tí ó wà nínú ìrọbí ni ìyá àgbà wí fún un pé, má ṣe bẹ̀rù, ìwọ ó sì ní ọmọkùnrin yìí pẹ̀lú. Ó sì ṣe bí ọkàn rẹ̀ ti ń lọ, ó ṣáà kú, ó sọ orúkọ rẹ̀ ní Ben-Oni, ṣùgbọ́n bàbá rẹ̀ sọ ní Benjamini. Rákélì sì kú, a sì sin ní ọ̀nà Éfúrátì tí í ṣe Bẹ́tlẹ́hẹ́mù. Jákọ́bù sì fi ọ̀wọ̀ kan lélẹ̀ ní ojú orí rẹ̀, èyí ni ọ̀wọ̀n ojú orí Rákélì títí di òní olónìí. Ísírẹ́lì sì rìn lọ, ó sì pa àgọ́ rẹ̀ níwájú ilé ìṣọ́ Édérì. Ó sì ṣe nígbà tí Ísírẹ́lì jókòó ní ilẹ̀ náà, Rúbẹ́nì sì wọlé tọ̀ Bílhà àlè bàbá rẹ̀ lọ. Ísírẹ́lì sì gbọ́, ǹjẹ́ àwọn ọmọ Jákọ́bù jẹ́ 12. Àwọn ọmọ Líà, Rúbẹ́nì àkọ́bí Jákọ́bù, àti Símeónì, àti Léfì, àti Júdà, àti Ìsákárì, àti Sẹ́búlónì. Àwọn ọmọ Rákélì, Jósẹ́fù, àti Bẹ́ńjámínì. Àti àwọn ọmọ Bílhà, ìránṣẹ́bìnrin Rákélì, Dánì, àti Nàftálì. Àti àwọn ọmọ Sílpà, ìránṣẹ́bìnrin Líà, Gádì, àti Ásẹ́rì. Àwọn wọ̀nyí ni ọmọ Jákọ́bù tí a bí fún ní Pádàn Árámù. Jákọ́bù sì dé ọ̀dọ̀ Ísákì bàbá rẹ̀ ní Mamre,
sí Kiriatiba tí í ṣe Hebroni, níbi tí Ábúráhámù àti Ísákì gbé ṣe àtìpó pẹ̀lú. Ọjọ́ Ísákì sì jẹ́ 100 ọdún. Ísákì sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kó jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ó gbó, ó sì kún fún ọjọ́. Àwọn ọmọ rẹ̀ Ísáù àti Jákọ́bù sì sìn ín.